kọ bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú Joseph Okunola. Sẹ́rí ń tí Ọlọ́run bá sọ lèèyàn máa ń sọ, ẹni bá gbàgbọ́. Ń tí Ọlọ́run bá sọ lèèyàn máa ń tẹ̀bàtì, lèèyàn máa ń takú sí, èèyàn takú tì í. Àlọ́lọ́run sọ tí ìrírí rẹ bá ń sọ pé kò rí bẹ́ẹ̀ má gbà fún. Ẹ má jẹ́ kí ìrírí máa sọ fún yín wípé ọ̀rọ̀ Ọlọ́run kì í sòtítọ́, pé Olúwa sọ bẹ́ẹ̀ mo gbà bẹ́ẹ̀. Ìlérí Ọlọ́run rèé, Ọlọ́run tá a gbàgbọ́ olóòótọ́ ni kì í ṣèké. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ rẹ̀ náà kì í ṣe ọ̀rọ̀ ẹ̀tàn. Ìwé mímọ́ ìwé òtítọ́ ni. Kristi Jésù náà òtítọ́ ni. Ẹ̀mí Kristi náà ẹ̀mí òtítọ́ ni. Abakukori 2:4 oni wo ẹni tí ọpọ́n rẹ̀ kò ṣe dédé nínú Olúwa yóò ṣègbé. Wọ́n bá lọ́kẹ̀yìn òṣèdé ni pé ọkàn ẹni ọkàn ẹ̀ bá gbéraga. Ẹni tọkàn rẹ̀ bá ti takò ń tọrọ Ọlọ́run wí, agbéraga ni. Ẹ gba ń tọ́lọ́run sọ.